extra hour on radio. Ayeko Talk on radio. We bless God's name for this opportunity. We are here today not because we have power, but because we know God is always with us. We give Him all the glory for this. We are not alone here. I am not alone here. Yes, as you know, the program is Ayeko Talk on radio, and we are live on Plus 105.5 FM, your integrity station, the most listened to radio station in this part of Nigeria. Now, okay, bẹ́ẹ̀ ṣe mọ̀, a máa àti Yorùbá àti èdè Ìgbò àlejò wa gan mi rò pé mo sọ fún wọn láti bẹ̀rẹ̀ pé àti èdè Ìgbò àti Yorùbá la fi ń ṣe ètò yìí. Ọlọ́run ti ń fún wa ṣe, Ọlọ́run ti fún wa ní tèyí náà, èyí náà ṣe, àdúpẹ́ ògo ni fún bàbá. Desmond G. Àgbà wo ni wọ́n máa ń pè é? He's our studio engineer, Desmond Adegboyega Popola. Thank you for always being there for us. Timileyin Fashoro, our funky copper ni man is here powerfully present. Olawale Awe, God bless you. Mayowa Ubade, ẹni tọ́lọ́run ò pa Okare. Thank you very much. So the program is going to be special today. We have a special, and we are going to be talking about real topical issues concerning flood and flooding in Ibadan land, especially Ibadan specifically. Mo mọ̀ pé Abiodun Adefioye ti ń wò mí pé máa yí Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á jọ fún wa ṣe ni. Adúpẹ́. So if you are just tuning to this program for the first time, it's the only truly magazine radio show that we have in this part of Nigeria. We talk about sports, we talk about politics, we talk about the society, we talk about religion, we talk about the media. We have had media personalities on this show too, and we talk about security. AIG Bashir Makama, I just spoke about him. We brought him onto this show, and we believe when we have a new commissioner of police in Oyo State, and he's going to be here with us. The PRO, Moko Bomi Bain, Olun Adari Jimmy. So the show has started, and we are going to really make use of our time. We don't want any dull moment. Our guest is powerfully seated here, and I'm going to let you know much about him later. Yes, we have a segment, and I'm sure our guest is listening to me too. We have a segment on this show. We call it Parrot Special Children. We use the segment to talk about children from poor homes that are extremely brilliant in public primary and secondary schools in Oyo State. We use the segment to look at them, give them gifts to encourage them in school. You know, àwọn ògo lẹ́wà Yorùbá nìyẹn tó o bá ti mọ̀ ṣọ́nṣọ́nà tó táwọn òbí ẹ tó kú jẹ́ káàkiri fún wọn àwa ò yọjú sí ọ àá sì fún ọ ní àwọn ọ̀rẹ́ wa náà ni wọ́n fún wa láwọn ẹ̀bùn yẹn báàgì ọmọ mi tí ò bá ní báàgì tí ò bá ní uniform ó lè lóun ò lọ school ó dẹ̀ mọ̀ wí ṣọ́nṣọ́nà àwọn tó yẹ ká máa ní ṣọ̀gbọ́n wọ́n wà léèwé nìyẹn so àti bá ṣe ń yọjú sí wọn the past 2 years yẹn tá a lọ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ fún wọn àwọn tó ń fún wa lẹ́bùn Moses Adébáyọ̀ náà fún wa ní the last àti rẹ́lò mi ò bọ̀ Moses Adébáyọ̀ mo sì ní mo fẹ́ yọjú sọ àwọn ọ̀ràn sí ní orílẹ̀-èdè wọ́n ṣe ìrìn àjò àá bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá ti dé tí a tún fi gbẹ̀bùn sí fáwọn ọmọ yìí. Ẹni tó tún wá fún wa lẹ́bùn nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni Mr. Tunde Adegbite of Adegbite and Associates estate surveyor and valuers ni wọ́n and is based in Lagos. He has offices in Port Harcourt, Uyo, Abuja, and Ibadan. As a matter of fact, he's an authentic Omo Ibadan Gongoni. He said we should take care of one child. We can't fi yẹn test wa wò bóyá káwọn tó lọ sẹ́kọ̀ọ́ káwọn tó lọ rí kó nǹkan sí wa fún àwọn ọmọ yìí Ọlọ́run á fún wa ṣe. Ọláwálé Awẹ́ àwọn iṣẹ́ tó yẹ kó yóò tí ì fún mi lábọ̀ iṣẹ́ tó yẹ kó o ṣe o àwọn ọmọ tó lọ rí Ọlọ́run á dáríjì ẹ́ o ṣe mo dúpẹ́. So Desmond G okay o ti fún mi ní schedule wa God bless you, thank you very much. Our guest is here like I said, and we are going to set the ball rolling almost immediately. He's there and he's not here alone, but let me first introduce him because the normal tradition here is for us to introduce our guest officially. And
You're welcome to the show. Our guest is Engineer John Olasunkanmi Sokeye, and is the project coordinator at Ibadan Urban Flood Management Project, IUFMP. Iṣẹ́ tí wọ́n ní ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lẹ́yìn Desmond àjẹ́ káwọn èèyàn wá pè wá tí wọ́n ti mọ ibi tó kù díẹ̀ káàkiri torí ọ̀rọ̀ tá a fẹ́ máa ọ̀rọ̀ ẹ̀kún omi ní nǹkan tá a fẹ́ sọ jù lẹ́ni àlejò wa làwọn tí wọ́n sì àjọ tí wọ́n ṣe bí omi ò ṣe ní máa gbé wa lọ ní Ìbàdàn tá a ṣe ní omi yalé mọ́ àjọ yẹn ni ọ̀gá abẹ là gbé wa lónìí a sì mọ̀ pé ìwọ̀nba nǹkan àsìkò tá a bá ní àṣàfùsọ́tì so that we'll be able to communicate the real communication to our people. We'll attempt to allow 2-3 people to call in to ask him questions or maybe to draw his attention to some of the areas that they are still supposed to pay attention to in Ibadan land. Ẹ ṣé mo dúpẹ́. Mo ṣe sọ onímọ̀ ẹ̀rọ John Olasunkanmi Sokeye ní àlejò wa pàtàkì tájọ máa tàkúrọ̀sọ lónìí. Àwọn nìkan ò sì wá dá wá. He has his media gurus. Tọkùnrin tóbìnrin ni wọ́n gbóná wọn lérò kù. Mrs. Bùnmi Babánùmí ẹ káàbọ̀ sórí ètò yẹ̀yìn náà. Alàgbà Abíọ́dún Adéfioyè, up Friends of Parrot. Àwọn tán lẹ́nu ń bẹ̀ nìyẹn ní Friends of Parrot platform on our WhatsApp pages. Àwọn tán níbẹ̀ gangan nìyẹn. Mojúbà yín o, mojúbà Ọlọ́run, mojúbà yín o, ẹ ṣé mo dúpẹ́. So our guest is here, so let's just Desmond, okay, kí ni okay ọ̀gbẹ́ni yẹn mo ń wẹ̀ ó ti yé o ṣé mo dúpẹ́. So Yorùbá kan kí àwọn èèyàn wà torí àti èbó àti Yorùbá èbó inspiration bá ti wà ní sà láti mọ ìdábòlẹ̀ mo dúpẹ́ ẹ káàbọ̀ sórí ètò wa. Thank you very much. I say good morning to you. I say good morning to all the listeners. It's a pleasure being here. It's a pleasure being here. That is Engineer John Olasunkanmi Sokeye, and he's here to discuss. He's the project coordinator Ibadan Urban Flood Management Project. Iṣẹ́ tí wọ́n gbé fún yín. Let me start from this. I must congratulate you on your achievements so far as the coordinator of Ibadan Urban Flood Management Project, sir. How easy has it been managing this kind of very vast and very, very sensitive project? Because if you perform, if you should, if you don't, lives will be lost and properties will. So how easy has it been, sir? I must confess to you, it has not been easy because most of the time we relate with people, humans, and it is very difficult to deal with humans. But thank God that we are coping so far. Humans have interests, and their interests come first in anything that they do. We've had situations whereby we want to do some physical intervention in a certain street, and even the landlord association of the street, full of members of as many as 20, will not even agree. Oppose you? Not really oppose. You know, when you go to them and say, okay, this is what we want to do, and we have to carry you along, so please decide among yourself the process of how to come up with that intervention, or where are we going to locate the intervention, and you see people arguing, no, it should be this side, no, it should be that side, no, it should be in front of my side, it should be in my front and everything. So it has not been easy. Okay, we're still coming to that, but generally, because your name does not really ring bell, because you are not, I want to assume you are not a politician. I am not. So how would you describe it? Or let me say, just introduce yourself briefly, 2 or 3 sentences. Okay, I'm an Ibadan born civil engineer who spent the first 23 years of his life here in Ibadan. That means you went to primary school? Yes, I attended I attended United Missionary College. Okay, UMC primary school at Molete. From there to Kibola Comprehensive High School at Shakona. Okay. Ended, spent some time at Government College Akata. Okay. Then I had my first degree at University of Ibadan. Okay. So I graduated in 1993 during the June 12 fracas. Before I
before I left. Gbogbo ẹ̀yin àlùtà àgbà yẹn náà ẹ̀ ní sọ̀rọ̀ níbẹ̀ yẹn o. Before I left Ibadan to other lands, Okay. other cities where I work professionally, before I now came back to answer the call of the Ibadan people. Okay, meaning that you know Ibadan in and out. Yes. That is exactly where I was going to draw my point from. Yeah. Now, you want to tell us this Ibadan flood management project? Is it a ministry, a department, agency, or what is it? IUFMP, the P there means project. Okay. Meaning that it is not an agency, it is Okay. not a department, it is not a ministry. Okay. It is just a project. Project. Something that has Being funded by who? Or your state government? being funded by two entities. Okay. We are assisted by the World Bank. Yes. Then we are also receiving funding, counterpart funding from the Oyo State government. The federal government does not have any business with No. not directly at least. Exactly. Okay. Now, because àwọn èèyàn ń gbọ́ wa nílé báyìí wọ́n fẹ́ Ìbàdàn flood management project tá à ń sọ yìí. Ó dáa kí n tó béèrè ìgbésẹ̀ tí mo fẹ́ gbé ní ìsinyìí Desmond Digi ti ń nàka sí mi pé ká sáré lọ sójú ọjà. We want to go on this very very short break. Don't go anywhere. We are talking about flooding and flood or just in Ibadan specifically. We will have so much to learn. Don't go anywhere. Stay with us. My name is Olayinka Agbola. I'll be right back. Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín Ayé Kò Tọ́ Ọ̀hún rédíò Parrot Extra on radio, and I've been speaking with our main guest for the day, Engineer John Olasunkanmi Sokeye, the project coordinator, Ibadan Flood Management Project (IUFMP). And I was going to ask him to educate or enlighten us. Let us know how you actually operate. How you run that project. You called it a project. It's not a ministry, it's not a department, it's not a parastatal, it's just a project that the World Bank is assisting the Oyo State government to run. So how do you in 2, 3, 4 sentences, sir, because we are short of time? Okay. IUFMP is a project, like I said earlier, consisting of some civil servants and some consultants who work together to achieve the goal of IUFMP. We are run by a steering committee, which is chairman by His Excellency Governor Seyi Makinde. The committee also consists of some commissioners, commissioners for works, commissioner for environment, commissioner for finance, as well as their PSCs, as well as some top office holders. So they give the strategic direction which IUFMP follow and which we implement. So the IUFMP consists of some units, some which are well known to people where we do intervention works. For example, we have the social safeguards unit. This unit meets with people, conduct customers, stakeholders engagement, relate with people in the community about the intervention we are about to embark on. Whenever we are about to embark on any intervention, they go there, they do stakeholders engagement, they give them information about the project, how it will affect them, and stuff like that. We have a communication unit who made today's interviews possible. We also have so many other units. Okay, so kàn mí jù bí mo ṣe fẹ́ pé káwọn èèyàn wá lè máa gbọ́ wa yékéyéké. Intervention ni wọ́n ń pè ní ìdásí. Pé ẹ fẹ́ dá sọ́rọ̀ wọn. Omi máa ṣe kó mi yà sádùúgbò yìí ẹja lọ dá sí. Something like that ní nǹkan tẹ̀ ń ṣe. So ẹ wá ṣàlàyé ìdásí tẹ̀ ń sọ yẹn ní Yorùbá káwọn yẹn wá, torí màá fẹ́ káwọn èèyàn bíi 2, 3 ó pè wá kán béèrè bóyá àwọn ibi tó fẹ́ pàkíyèsí yín sí ìbò òjò láwa yìí o. Mo ń sọ ká tó bẹ̀rẹ̀ ètò pé ní Òkè Ayọ̀ ní odò ọ̀nà omi wọ ibẹ̀ lọ́dún yìí o, bóyá ní ọ̀sẹ̀ tó ọjọ́ bẹ́ẹ̀rin àbíjọ́ 5 tó kọjá yìí náà ní ẹlẹ́ẹ̀tì ìṣiṣẹ́ débẹ̀. So ìrọ̀dà sí intervention ẹ bá ń tún ṣàlàyé kó yí àwọn èèyàn wa so that wọ́n á lè mọ̀ pé wọ́n mọ̀ bá yín fọwọ́sowọ́pọ̀ èyí ń ṣe kókó, àbí mo ti rí sà. Nígbà tí wọ́n dá
àjọ yìí sílẹ̀. Odò 5 ní ìlú Ìbàdàn ni a fẹ́ dá sí nígbà tí wọ́n dá sílẹ̀ tán dá ẹgbẹ́ àjọ yìí tán dá sílẹ̀. Odò Agodi, odò Orogun, odò Ògbèrè, odò Kúdẹ̀tì àti odò Ọ̀nà. Láti bí ọdún 7 tí a ti bẹ̀rẹ̀ nísìnyí, a ti dá sí 4 nínú àwọn odò yẹn. À ń ṣiṣẹ́ lọ́wọ́ ní Agodi, à ń ṣiṣẹ́ lọ́wọ́ ní Orogun, à ń ṣiṣẹ́ lọ́wọ́ ní Ògbèrè, a dá sí wọn díẹ̀ náà ní Kúdẹ̀tì. So odò 5 tí a ti dá sí odò Ọ̀nà. Abalajọ. So odò Ọ̀nà yìí dẹ̀rẹ̀ kì í ṣe pé a gbàgbé wọn. Àwọn ìdí kọ̀ọ̀kan ló fà á tí a ti fi dá sí láti bí àwọn ọdún bíi 2 tàbí bẹ̀rẹ̀ yìí. Ṣùgbọ́n inú mi dùn láti sọ fún àwọn ènìyàn wa nísìnyí pé a ti ń ṣètò bí a ṣe máa dá sí odò Ọ̀nà. Àti lọ́wọ́lọ́wọ́ yìí a ti yan àwọn kọngílá 4 tí wọ́n máa ṣiṣẹ́ lórí odò Ọ̀nà yìí. Lórí odò Ọ̀nà. Bẹ́ẹ̀ni. So àwọn wọn tí yọjú sí wọn bẹ̀rẹ̀. Wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọ̀sẹ̀ àkọ́kọ́ ní oṣù kẹsàn-án. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run. Ó dà kò burú sà. Gbọ́mí bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí ẹ̀yin àti Ministry of Works náà lẹ́jọ́ máa. Bí mo ṣe sọ fún yín ní ẹ̀kan, a ní Commissioner of Works àti environment nínú ẹgbẹ́ tó ń darí wa. So tí àwọn èèyàn bá wá bá wa pé ká wá ran àwọn lọ́wọ́ tàbí ká bá àwọn dá sí àwọn kọ̀ọ̀kan, àwọn èèyàn kan máa rí wa pé àwa là ń ṣiṣẹ́ lójú odò pé ká wá ràn àwọn lọ́wọ́. Ṣùgbọ́n láàrin wa lọ́hùn a mọ̀ pé kì í ṣe àwọn gangan ẹgbẹ́ ó yẹ kó ṣe ìdásí yẹn. Ministry Works àti environment ló yẹ kó ṣe. So táwọn èèyàn bá bá wa àwa la máa wá pé Works tàbí environment pé ẹ wá àwọn yẹn wá bá wa o. Ṣùgbọ́n iṣẹ́ yìí ẹ̀yin ló yẹ kẹ́ ṣe o, kì í ṣàwa. Ẹ ṣáà fọwọ́sowọ́pọ̀ báyìí ẹ kì í ṣe tí ń ṣe mọ́rán ètò ṣe pàtàkì nù. Àmọ́ ẹ jẹ́ n sáré bí yín lélẹ́yìí. Àwọn afárá kan wà Ògbèrè tí ó yà Apẹtẹ tẹ̀ ń ṣe tí iṣẹ́ ṣáà ń lọ tìkọ̀tìkọ̀. Àwọn afárá kan náà wà tí èmi gan gba perin sẹ́yìn náà lẹ́jà ta perin. Ẹ̀yin náà lẹ wà nínú ògò tẹ́ ń jẹ́ jíìnì títí lábọ́n bí nǹkan ta lójú. Ẹ̀yin náà lẹ já afárá ká. Ọ̀dà kò burú. Ọ̀dà kí ló wá ṣẹlẹ̀ òwe àwọn èèyàn ń grumble. Bẹ́ẹ̀ni ó máa jẹ́ pé rọ́là ń pa tá a bá sọ pé a gbọ́ pé àwọn èèyàn fi ẹ̀hónú hàn lórí àwọn iṣẹ́ òde tí a ń ṣe yìí. So mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí. Ọ̀nà amúlòkọ náà nǹkan sẹ́yìn náà lẹ́jà. Bẹ́ẹ̀ni mo fẹ́ fi àsìkò yìí bẹ àwọn ènìyàn tó ń gbé gbogbo àkọ́rọ́ Ọlọ́run ṣògo Ògbèrè tí ó yẹ amúlòkọ pé kí wọ́n jọ kí wọ́n má bínú sí wa, kàn fọwọ́ ronú. Ọmọdé ò lè kó má ra wọn. Ẹ̀yin ọ̀jẹ̀ kọ́ lélẹ̀ yìí o ká má mọ̀ kẹ́wé ẹ̀kọ́ sínú odò náà mọ́ ẹ má wulẹ̀ sọ̀rọ̀ ẹ̀kọ́ kó má ra ní ẹ wá sáfárà wa ní ọwọ́. àti gbọ́ nípa ìwúnú wọn, a dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun bá a ṣe máa jẹ́ kí àwọn iṣẹ́ yìí pé kí ó tètè parí. Mi ò fẹ́ máa wí àwọn how will I call it? Mi ò fẹ́ máa give excuses. Ká máa wá àtàmọ́. Ẹ ti sọ fún mi nígbà bẹ̀rẹ̀ ètò ẹ̀yin èso olóṣèlú ti. Àwọn ìdí kan ló fà á tí àwọn iṣẹ́ yẹn tí ó fi ní ìdádúró. A dẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀ kí àwọn ìdádúró yẹn kó lè tètè kúrò ní ojú ọ̀nà, kí iṣẹ́ yẹn lè tètè parí, kí wàhálà àti ẹ̀hónú tí àwọn èèyàn tí wọ́n fi ń hàn kí ó lè dínkù. Bàbá ẹ má jẹ́ fàbọ̀ ẹnu sọ̀rọ̀ àgbà wọn máa ń sọ ní Yorùbá. Kí làwọn nǹkan tí ń ṣẹlẹ̀ gangan kẹ́ ẹ jẹ́ ká ẹ sọ pé yé àwọn èèyàn wa. Màá sọ. Tí ò bá sówó ẹ sọ tó bá yẹ pé gómìnà ló sì gbà pé wọn ò tí ì buwọ́lu àwọn nǹkan tó yẹ kó wọ́n buwọ́lu ẹ sọ kí àwọn èèyàn tó ń gbọ́ yín náà lè lọ bá gómìnà kan dọ̀bálẹ̀ fún gómìnà pé ẹ dákun bàbá wa ní ẹ ṣàánú ẹ má jẹ́ kí ìyà tí ń jẹ wáyé ó pọ̀ o kẹjá ṣàkíyèsí ẹ. Màá kọ́kọ́ sọ àwọn òótọ́ méjì kan fún yín.
kò sí ìtò kan gómìnà yàwá nítorí gbogbo nǹkan tá à ń fẹ́ là lọ ń gbé bá gómìnà tó ń sẹ́ wọ́n so mo lè sọ fún yín categorically 100% kì í ṣe ẹjọ́ gómìnà rárá. Mo tún lè sọ fún yín pé kì í ṣọ̀rọ̀ pé kò sí owó nítorí bí mo ṣe sọ fún yín iṣẹ́ tá a fi ń ṣe owó yìí owó tá a fi ń ṣiṣẹ́ yìí ọwọ́ báǹkì àgbáyé láti gbà á dẹ̀ kì í bẹ̀rẹ̀ iṣẹ́ láì ní owó tá a máa fi parí ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ owó. Màá sọ fún àwọn èèyàn nísìnyí nǹkan tí ó fà á nígbà tí màá sọ̀rọ̀ lórí ti obìnrin tí ó yà yẹn nígbà tí a já bíríìjì yẹn tí kọ̀ǹtrátọ̀ yẹn já bíríìjì yẹn ó já ní oṣù kejì àti February nínú ọdún yìí bẹ́ẹ̀ ni bí i February 6th or February 8th ọjọ́ Sunday ni kọ̀ǹtrátọ̀ yẹn já nígbà tó dẹ̀ máa já tí ó wú bíríìjì tó wà ń bẹ̀ àmì tó wú culvert tó wà ń bẹ̀ kúrò ni a discover pé orí àpáta kan ni culvert yẹn ni ó wà eléyìí tá a lè fẹ́ ṣe ó tóbi ó tún jìn ju tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ lọ so tẹ bá débẹ̀ ní tẹ bá kọjá ẹ rí àpáta yẹn náà níbẹ̀ ok ó wá dẹ̀ decide ok a máa ní láti fọ́ àpáta yẹn ká lè débi tí a ń lọ ó ń fọ́ àpáta yẹn lọ́wọ́ ní March 4 òjò àkọ́kọ́ tó wà ní Ìbàdàn bó ṣe rọ̀ nìyẹn tí ẹ bá dẹ̀ mọ̀ òjò kì í déédéé rọ̀ ní oṣù kẹta bí oṣù karùn-ún àbí oṣù kẹfà ni òjò máa ń bẹ̀rẹ̀ ìṣọ̀lá ẹ̀ àwọn àjọ tí ó dẹ̀ jẹ́ ti federal tó máa ń sọ̀rọ̀ tó máa ń wojú ọjọ́ gbogbo nǹkan tó sọ fún wa ni pé ẹ má wọrí òjò Ìbàdàn lọ́dún yìí ó máa tó oṣù kẹfà oṣù June kó tó bẹ̀rẹ̀ so gbójú ṣe bẹ̀rẹ̀ lọ bẹ̀rẹ̀ ní oṣù kẹta ní ọjọ́ kẹfà oṣù kẹta ní ọjọ́ Friday mọ́ Saturday nìyẹn so iṣẹ́ tó ń ṣe lọ wọ́n láti dá dúró kí omi yẹn lè ṣàn kó tó tún wálẹ̀ kó tó tún lè bẹ̀rẹ̀ iṣẹ́ kó tó tún rí báyìí níṣẹ́ lòjò mi ló tún rọ̀ ní ọjọ́ méje lẹ́yìn yẹn so ìgbà tí òjò tún wá dáwọ́ dúró ó wá dé stage pé wọ́n gbé òkúta yẹn débì kan òkúta yẹn kò wá gbà kan gbé wọn mọ́ wọ́n ò lè blast ẹ̀ náà wọ́n wá decide pé ok wọ́n máa blast yẹn wọ́n máa lo explosive àti dynamite so a lọ bá a lọ bá Department of Mines ní Ọ̀yọ́ State pé ok ẹ dákun ẹ wá ọgbọ́n rẹ̀ bá wa dá sí ọgbọ́n lè máa bá wa dá sí ẹ wá bá wa yìn níbọn àti everything wọ́n dẹ̀ débẹ̀ lóòótọ́ wọ́n wá ronú pé a lè yìn kíní ìdìbọn o ṣùgbọ́n gbogbo àwọn ilé tó wà ní ẹgbẹ́ ogun yẹn ó máa wà affected ju àìmọye ilé tó ti kọ́ fún 30, 40, 50 years wọ́n wá gbà wá nímọ̀ràn pé a ti yìn bọ́ǹbù bíbí yóò lè ọgbọ́n mi ni a máa dá so aláti wá jókòó aláti pe àwọn experts in náà wá advice wa pé ok chemical blasting lè máa ṣe ìyẹn náà ọ̀nà míì tó máa fi blast òkúta ni tó jẹ́ pé chemical ni wọ́n máa lò kì í ṣe oníbọ́ǹbù. ìyẹn náà mo ṣá mú òkúta wọn mú kó bẹ́ẹ̀ wọ́n máa mú kó bẹ́ẹ̀ tí mo bá sì mú òkúta kó bẹ́ẹ̀ a lè ṣe nǹkan tá a lè ṣe bíríìjì yẹn yóò wà bó ṣe wà ní Ọlọ́run máa wá gbà ó dáa kò burú mo àlàyé tẹ̀sí lọ́wọ́ mo ṣàkíyèsí ẹ̀ àmọ́ à ń láti lọ sí ìdánidúró ráńpẹ́ yìí. The program is still Parrot Extra Radio and it's Splash 105.5 FM. Still with us. You still have so much to learn about flood and flooding in Ibadan land. I'll be right back. Welcome back. The program is still Parrot Extra on Radio, on radio, and our guest has been Engineer John Olasunkanmi Sokeye, the project coordinator, Ibadan Urban Flood Management Project. He was talking about something, but I really do not want to make it a how do I call it diatribe between just the engineer and myself. I want to involve our listeners too because ẹ̀yin èèyàn wa náà ni ojú nílé ojú lóko, so mo fẹ́ káwọn èèyàn wa tán gbọ́ wa kán pè wá àwọn ìlà tẹ́ pè wá sí tẹ́ fi bá ẹnjìníà wa sọ̀rọ̀ torí àwọn ọ̀rọ̀ tó ń sọ bó ṣe ń sọ yẹn ó ń wọ̀ mí lákìyẹn mi ara àmọ́ mi wá fẹ́ kí ó jẹ́ pé èmi nìkan mò ń bi wọ́n ní nǹkan torí àlàyé kan tó ń ṣe ẹjẹ́ sáré sọ eléyìí lórí odò ògbèrè tí ó yà pé àpáta ló wọ̀n bẹ́ẹ̀ táwọn ò rí fọ́ tọ́nà yóò ṣe di sìn
ẹ sì lè bọ́lọ̀ ń bínú tójò bá ń rọ̀ ẹ lè wọnú odò kẹlẹ́ ń pẹ́ àpáta ẹ fẹ́ ṣàpáta àbẹ́ ibi tí wọ́n dẹ̀ ti ń lọ tí wọ́n ń bọ̀ wọ́n ti láwọn ti rán àwọn èèyàn lọ sílùú òyìnbó kan lọ gbé kẹ́míkà wá tí wọ́n ó tún fi ṣàpáta yẹn káwọn èèyàn wá kàn bọ̀ bí wọ́n ṣe ní sùúrù àmọ́ ẹ má jẹ́ kó ẹ̀mí ìṣàgbẹ́nujọ sọ ìjọba àmọ́ ìwọ̀nba tó yé mi mọ́ ni mo ń fẹ́ kámara máa sọ àmọ́ yìí tẹ́ bá fẹ́ pè wá 0809 155 1055 Desmond G ṣóun gbádùn mi 0809 155 1055 àbí 0805 699 8678 jẹ́ èèyàn kan ti ń pè wá ọ̀dà kò burú. Hello èèyàn ò ti rí pété ọ̀dà kò burú. Àwọn odò kéékèèké yòókù àwọn tí apẹ̀rẹ̀ nǹkan yẹn ṣé ẹ lè ṣàlàyé àwọn. Hello sir. Ayọ̀bámi kí ni sà ẹ sọ orúkọ yín tó kó pé ẹ má bínú. Ayọ̀bámi kí lorúkọ yín ẹ sọ kó pé Ayọ̀bámi à ń gbọ́ yín ẹ káàbọ̀ sí ẹ ṣeun tẹ̀ pé wá ó dà kò burú. Mo fẹ́ béèrè pé gbogbo àlàyé tó ti ṣe ń pa tòun wọn bá pàtà kankan lóde wà báwọn yòókù kí ló fà. Olèmí náà gbẹ́nu lé. Àjọ wo ló wà ní fún àwọn nǹkan tágbàrá bá gbé wá bí òkú èèyàn òkú ẹran kankan. Ẹ máa gbọ́ ọ̀nà nìkan bí ọjọ́ mẹ́ta tọ́jọ́ mẹ́rin mo yín kọjá pẹ̀lú táwọn èèyàn ṣùjọ orí mo wá ṣàfihàn pé òkú èèyàn ló wà bẹ́ẹ̀. Òkú èèyàn tàbí yẹ̀kú ọ̀dà kò burú ẹ ṣeun adúpẹ́ sà. Ẹnjìníà. ẹ ṣeun. ṣókíṣókí ni afẹ́ káwọn èèyàn pè wọlé kó kárí. iṣẹ́ rí àwọn tó kù èyí tó wà ní Lábọ́ àti tó wà ní Adékìlẹ̀ tí ẹ bá débẹ̀ àti parí ẹ̀ iṣẹ́ kọnkéré yẹn ti parí so à ń ṣe nǹkan kan tó pè ní backfilling nísìnyí nígbà àgbẹ̀ kòtò yẹn fẹ̀ ju afárá tá a ṣe sórí ẹ̀ lọ so ìsìn tá a ti parí afárá àti wá ń da iyẹ̀pẹ̀ padà sórí ẹ̀ so that a lè ṣe ọ̀nà títì tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ a lè ṣe asphalt yẹn ó parí so méjì tòun bẹ́ẹ̀ mo fẹ́ kí ẹ kó yẹ yí pé méjì tá a sọ ìtàdékilẹ̀ àti ti Lábọ́ orí odò Kúdẹ̀tì ló wà odò Kúdẹ̀tì dẹ̀ rí kò tóbi tó odò Gbèrè títí tí ó yà yẹn tí ó wà ìyẹn báyẹn ní ọ̀dọ̀ tiwa àwa kì í gbé òkú but àjọ tó ń pè ní Environmental Health Department ti ti State Ministry of Environment àwọn ni kí àwọn ènìyàn pè tí wọ́n bá yúrù nǹkan báyẹn tí ó ṣẹlẹ̀. ó dà kò burú. Hello ẹ káàárọ̀ sá o ẹjọ́ ta ló ń pè wá o. Abbas kini Abbas kini Azan what Oníbìdé Muslim ó yá à ń gbádùn yín sà. Mo fẹ́ pé ìpínlẹ̀ nínú wọn àti kẹ́míkà pẹ̀lú lọ́ọ̀kì ṣé díẹ̀ ni yóò máa yẹ ọ̀dà wọ́n ń gbọ́ yín. ṣe rí ó ní ọ̀nà tí kẹ́míkà yẹn máa ń gbà wọ́n máa lu ihò sínú àpáta yẹn ẹ rọ kẹ́míkà yẹn sí ẹ wá fi kẹ́míkà yẹn lẹ̀ fún ọjọ́ kan so kẹ́míkà yẹn ó máa wú tó bá dẹ̀ wú ó ní agbára tó ju agbára katapila lọ ẹ wá rí àwọn òkúta yẹn níṣẹ́ náà máa crack náà máa là so nǹkan tó kàn máa kò fẹ́ ni pé kẹ́kàn gbá irin mọ́ díẹ̀ ẹ dẹ̀ máa yọ òkúta yẹn so mo dẹ̀ fẹ́ kí mo fẹ́ fi àlàyé mo fẹ́ fàsìkò yìí ṣàlàyé fáwọn ènìyàn pé a ti fọ́ òkúta yẹn dé level tí a nílò láti fi ṣe iṣẹ́ ìwọ̀nba díẹ̀ ló kù títí ọ̀sẹ̀ yìí máa fi parí a lè ṣe blinding lágbára Ọlọ́run tí àbádẹ́tù rí òjò nítorí ní ìsìn ká tó lè ṣiṣẹ́ àwọn ojú òjò ni ká tó ṣiṣẹ́ ìfà a máa ń pè àjọ tó wà tí ó máa bá wojú ọ̀run ni bẹ́ẹ̀ tó máa sọ fún wa pé ọjọ́ méjì àbọ̀jọ́ mẹ́ta ilẹ̀ láì ṣiṣẹ́. Hello ẹ káàárọ̀ bàbá ẹ̀yẹ ta ló ń pè wá o Túndé Yusuf ok à ń gbá yín. ẹjọ́ odò tí gbẹdẹgbẹ ní bùtámọ ìlójú ọba odò yẹn dá wa láàmú. odò ọba ebo lódò ọba yìí wà ẹ ṣàlàyé bẹ. Bólúwàjí ọ̀dà. látòjú ọba ẹ dákun odò yìí dé nínú ẹgbẹ́
kọjá káàkiri lójú wa ti rọ̀ ẹ ṣàánú àwọn alẹ́ mọ́jọ ní òbí wa lọ bí yóò lè ta. àmì o ẹ ṣeun àti gbọ́ yín ẹ ṣeun. a máa kọ́ sílẹ̀ a wò kọ́ta lè ṣe sí. odò ọba ọ̀dà kò burú. bẹ́ẹ̀ tí wọ́n sọ fún wa látàárọ̀ yẹn àwọn èèyàn wa náà ipa wo lè fẹ́ kí wọ́n kó kì í ṣàṣẹ yìí nìkan náà lẹ́lẹ́bí inú wo nǹkan tá à ń sọ yìí. ok ipa mẹ́ta ni èmi rò pé àwọn èèyàn lè bá wa kó kí a lè dẹ́kun ọ̀rọ̀ omi. Ipa àkọ́kọ́ ni pé kí àwọn èèyàn jọ kán dẹ́kun láti máa da ìdọ̀tí sí ojú odò. Tí àwọn èèyàn bá da ìdọ̀tí sí ojú odò lóòótọ́ omi máa gbé kúrò wájú ilé wọn ṣùgbọ́n wọ́n máa débi kan tó yẹ pé gbogbo ìdọ̀tí yẹn ló máa há sí tí kò ní lè lọ mọ́. Tí àwọn ìdọ̀tí yẹn tó bá dẹ̀ ń parapọ̀ tó máa ń parapọ̀ wọ́n máa dí ojú odò tó yẹ pé tí òjò bá wá rọ̀ omi ò ní rí àyè gbà, omi á wá bẹ̀rẹ̀ sí yalé, á bẹ̀rẹ̀ sí ya ṣọ́ọ̀bù, á bẹ̀rẹ̀ sí dáhùn èèyàn láwọn. Sọ aláti bí àwọn èèyàn ni kán jọ kán dẹ́kun àti máa da ìdọ̀tí. Ipa kìíní náà. Ipa kejì ni pé kí àwọn èèyàn kán jọ kán yé kọ́ ilé sí etídò, kán yé kọ́lé sí etídò. Nígbà tí Ọlọ́run dá ayé tó dá àwọn odò, Ọlọ́run mọ̀ kó ṣeé ṣe kí àwọn omi yìí kó kún. So àwọn ẹgbẹ̀gbẹ́ omi yìí ni Ọlọ́run tún pèsè pé tí omi bá kún káwọn omi yẹn kán rí àyè kán tún máa gbàbẹ̀ yẹn lọ. Àwọn olóyìnbó ń pè ní flood plains. When you have a river, àwọn ilẹ̀ tó alẹ́ lápapọ̀sì dé àkọ́ flood plains. Ọjọ́ tó mi yẹn bá kún tó kọjá odò yẹn kó lè rí bẹ̀ yẹn gbà. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn bá ti lọ kọ́lé tán kọ́ ṣọ́ọ̀bù tán kọ́ gbogbo nǹkan síbẹ̀, ọjọ́ tí omi bá pọ̀ ju bó ṣe yẹ lọ tó kún kò wá ní rí gbígbà. Omi ò sì rán yàn kankan ṣẹ́. Omi ò rán yàn kankan níṣẹ́. Ìkẹta tí mo wá rò pé àwọn èèyàn náà tún lè ṣe ni pé kán ran ìjọba lọ́wọ́ kán máa sanwó rí wọn déédéé. Owó ni gbogbo wọn kìíní ni ó ń ná ìjọba dẹ̀ nídìí owó láti fi ṣe ètò tó pọ̀ sí, so wọ́n nídìí kíkọ́ yẹn kán sanwó rí wọn. Ó dà kò burú. Ẹ̀yin wa bó ṣe dùn mọ́ wa tó ká máa bẹ́tò ìbọ̀, we really must put an end to it now because we are out of time. We, on behalf of management of Splash 105.5 FM, we thank you profusely for taking time out of no time to be with us here. Engineer John Sokeye, the project coordinator Ibadan Urban Flood Management Project. We thank you for being here with us. We are happy you are able to. I'm sure if we call you another time, you be here to speak with us. Of course. On behalf of all the people supporting this project, this Parrot Extra Hour project, Mr. Tunde Adegbite of Adegbite and Associates. God bless you. Thank you. We appreciate you and we will always be ready to contact you anytime we think we should. Wani Parrot Extra Media Network. Desmond G. God bless you. Thank you. My name is Olayinka Agbola. Till next week, God bless Nigeria. God bless us all. I'm out of here.